Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé ní. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Fẹ́ kí wa káàbọ̀ sí inú ọdún tuntun yìí àti sí orí ètò wa Oore Ọ̀fẹ́ fún àyípadà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ tí ó fi dá gbogbo wa sí. Mo fẹ́ kí wa pé a kú ọdún, a kú ìyèdún nípa oore ọ̀fẹ́ Ọlọ́run tí ìpè kò bá tí dùn níwòyí ẹ̀mí a ó tún jọ wà láyé àti ní àlàáfíà ni ní orúkọ ńlá Jésù Kristi. Ẹ ṣé tí ẹ ń tẹ́tí sí ètò yìí, ó jẹ́ orísun ìbùkún fún ọkàn mi pé ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹ̀ ń rí ìrànlọ́wọ́ gbà nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Mo sì gbàgbọ́ pé ẹ ó tún rí ìrànlọ́wọ́ gbà nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ní ọjọ́ òní. Mo fẹ́ fún wa ní ìpèníjà fún ọdún tuntun ní òní. Àti ìwàásù mi tí yóò tún tẹ̀lé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run níjọ́ mẹ́jọ yóò jẹ́ ìpèníjà, àwọn ìgbésẹ̀ ìpèníjà fún ọdún tuntun tí a wà nínú rẹ̀ yìí. Fẹ́ ká mú Bíbélì wá sí ìwé Lúùkù orí 22. Ìwé Lúùkù orí 22. Wọ́n ka ẹsẹ̀ mẹ́ta péré níbẹ̀. Ẹsẹ̀ 40, 41 àti 42. Ìwé Lúùkù orí 22, ẹsẹ̀ 40, 41 àti 42. Wọ́n ka àwọn ẹsẹ̀ yìí, wọ́n gbàdúrà, wọ́n sì fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa nípa oore ọ̀fẹ́ Kristi ní àkókò yìí. Nígbà tí ó wà níbẹ̀, ó wí fún wọn pé ẹ máa gbàdúrà kẹ́yìn kí ó má ṣe bọ́ sínú ìdẹwò. Ó sì fi wọ́n sílẹ̀ níwọ̀n ìsọ̀kò kan, ó sì kúnlẹ̀, ó sì ń gbàdúrà. Ẹ gbọ́ ẹsẹ̀ 42 dáadáa wípé bàbá mi, bí ìwọ bá fẹ́, gba ago yìí lọ́wọ́ mi, ṣùgbọ́n ìfẹ́ tí èmi kọ́, bí kò ṣe tìrẹ ni kí a ṣe. Ó wù mí kí n ka ẹsẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí wípé bàbá mi, bí ìwọ bá fẹ́, gba ago yìí lé ọwọ́ mi, ṣùgbọ́n ìfẹ́ tí èmi kọ́, bí kò ṣe tìrẹ ni kí a ṣe. Mo fẹ́ bá a sọ̀rọ̀ nípa kìí ṣe ìfẹ́ mi ṣùgbọ́n ìfẹ́ ti bàbá. Kìí ṣe ìfẹ́ mi ṣùgbọ́n ìfẹ́ ti bàbá. Kìí ṣe ohun tí mo fẹ́ ṣùgbọ́n ìfẹ́ ti bàbá. Olúwa, a dúpẹ́ fún agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ yín. A dúpẹ́ fún àánú tá a rí gbà láti wọnú ọdún tuntun yìí. A dúpẹ́ torí pé ẹ wà lẹ́yìn wa gbà, ẹ sì mọ̀ọ́mọ̀ ṣàánú fún wa ni. Kìí ṣe torí pé a mọ̀ ọ́n ṣe, kìí ṣe torí pé a pé ju àwọn ẹlòmíràn lọ, ṣùgbọ́n ẹ kàn mọ̀ọ́mọ̀ ṣàánú fún wa ni. Mo gbàdúrà pé agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ yín ní àkókò yìí kó lè ní ipa lórí ayé wa, kó lè ran ayé wa lọ́wọ́ Ọlọ́run. Mo gbàdúrà pé lẹ́yìn ètò yìí lónìí kí ayé wa kó má ṣe rí bákan náà mọ́, bọ́ kí a lè sàn sí nínú gbogbo tí a ó máa ṣe. Ẹ ṣé fún òtítọ́ ọ̀rọ̀ yìí ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ṣùgbọ́n ìfẹ́ tí èmi kọ́, bí kò ṣe tìrẹ ni kí a ṣe. Ṣùgbọ́n ìfẹ́ tí èmi kọ́, bí kò ṣe tìrẹ ni kí a ṣe. Ó jẹ́ ohun tí ó máa ń dẹ́rù bà mí. Àwọn àkọlé oríṣiríṣi tí a gbé kalẹ̀ fún àwọn ènìyàn láti máa kà láyé di òní. Wọ́n ní ẹni tí wọ́n máa ń sábà sọ tí mo máa ń gbọ́ rèé: má múnú ẹni kankan dùn, rí dájú pé inú ara rẹ ló mú dùn. Nígbà tí Ọlọ́run dá wa, kò dá wa fún ìfẹ́ ti ara wa, ó dá wa fún ìfẹ́ ti ẹni. Wọ́n tún máa sọ̀rọ̀ báyìí pé wo tẹ̀lé tọ́kàn rẹ bá sọ. Nígbà tí Bíbélì sọ pé ọkàn ènìyàn burú jáì, àwọn èèyàn tí ń gbà wá nímọ̀ràn pé ká máa tẹ̀lé ìtọ́kàn wa bá sọ. Wọ́n tún wá sọ pé yàtọ̀ sí pé ká tẹ̀lé ìtọ́kàn wa sọ, wọn kò kà á pé Bíbélì sọ pé ọkàn ènìyàn
láti inú bẹ̀ ó ní ọ̀pọ̀lọpọ̀ àìwà bí Ọlọ́run ti ń ru jáde wá. Ó wá jẹ́ pé ayé ń gbà wá níyànjú láti máa ṣe ìfẹ́ ara wa ni. Ayé ń ru wá sókè láti máa ṣe tó bójúmu lójú ara wa ni. Ayé ń ru wá sókè láti tẹ̀lé in tó bá jẹ́ nǹkan gbogbogbò. Wọ́n pe arákùnrin kan ní Richard Baxter. Richard Baxter yìí ó jẹ́ ẹni tó mọ Ọlọ́run láti kékeré rẹ̀, ó sì jẹ́ ẹni tí ó gba òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Ó sọ gbọ́ nǹkan tí ó gbá ọkàn mi mú púpọ̀ nínú ìwé tí mo kà láìpẹ́ yìí. Ó wí pé Olúwa, ohun tí ìwọ bá fẹ́, ibi tí ìwọ bá fẹ́ àti ìgbà tí ìwọ bá fẹ́. Lord, when thou wilt, what thou wilt, where thou wilt, and when thou wilt. Olúwa, ibi tí ìwọ bá fẹ́, ohun tí ìwọ bá fẹ́, ibi tí ìwọ bá fẹ́ àti ìgbà tí ìwọ bá fẹ́. Ọkùnrin jẹ́ ẹni tó ti gbàgbé ayé ẹ̀ sọ́wọ́ Ọlọ́run. Ọkùnrin jẹ́ ẹni tó yẹ pé èròǹgbà rẹ̀ ni pé ó ti mọ̀ pé Ọlọ́run òun nìkan ni ìfẹ́ rẹ̀ gbọ́dọ̀ di mímúṣẹ. Jésù kọ́ wa nínú àdúrà Olúwa pé bàbá wa tí bẹ lé ọ̀run, kí a bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ dé, ìfẹ́ tí ẹni ká ṣe láyé bí wọ́n ti ṣe lé ọ̀run. Ó sọ pé ìfẹ́ tí ẹ ní ká ṣe láyé, kì í ṣe pé ká ṣe lé ọ̀run, kì í ṣe pàtàkì bá fayé lẹ̀ láti ṣe ìfẹ́ Ọlọ́run. Ó wù Ọlọ́run fún wa wípé nínú ayé yìí ní ká ti ṣèfẹ́ rẹ̀. Ẹnìkan ti sọ gbólóhùn kan, eléyìí mi ò mẹ́ni tó sọ gbólóhùn náà, bó jẹ́ gbólóhùn tí ó lágbára tó sì jó òtítọ́ pé ibi tó pamọ́ jùlọ òní kéèyàn wà ní àárín gbogbo ìfẹ́ Ọlọ́run. Ibi tó dára jùlọ tó yẹ kéèyàn wà, ibi tó láyọ̀ jùlọ tó yẹ kéèyàn wà, ibi tó ní ìbùkún jùlọ tó yẹ kéèyàn wà, ó ní àárín gbogbo ìfẹ́ Ọlọ́run. Jẹ́ kí bí ó lónìí pé kí ni èròǹgbà rẹ fọ́dún yìí? Ǹjẹ́ ìwọ ti pinnu pé Olúwa, ohun tí ìwọ bá fẹ́? Ǹjẹ́ ìwọ ti pinnu pé Olúwa, ibi tí ìwọ bá fẹ́? Ǹjẹ́ ìwọ ti pinnu pé Olúwa, ìgbà tí ìwọ bá fẹ́? Ṣé rí kò ní jẹ́ ká kánjú jọ Ọlọ́run lọ? Ṣé rí kò ní jẹ́ ká ṣe ẹsẹ̀ gbé? Ẹ̀rọ yẹ kí n pa wọ́n fún yín, kò ní jẹ́ ká ṣe ọ̀nà nílé ayé wa. Ẹ kí n sọ fún wa pé yóò ràn wá lọ́wọ́ láti lè wà ní ojú ọ̀nà àti ṣe rere nínú ọdún yìí ni. Mo mọ̀ pé ó wù wá láti ṣe rere, mo mọ̀ pé ó wù wá láti ṣe àwọn nǹkan kan, ṣùgbọ́n tí a kò bá lè gbàgbé ara wa sí ọwọ́ Ọlọ́run wípé Olúwa, níbi tí ìwọ bá fẹ́, ohun tí ìwọ bá fẹ́ àti ìgbà tí ìwọ bá fẹ́. Tí a bá bí mi gẹ́gẹ́ bí oníwàásù pé kí ni ìfẹ́ ọkàn rẹ, màá sọ pé fún àwọn ọmọ ìjọ mi, màá sọ pé bí mo bá ní ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ọmọ ìjọ, wọ́n sọ pé ó wù mí kí wọ́n jẹ́ ẹni tí ó lè sọ pé ìfẹ́ tí ẹni ká ṣe láyé. Kì í ṣe ohun tí èmi fẹ́, ṣùgbọ́n ìfẹ́ tí ẹni ká ṣe. Ó ní ṣùgbọ́n ìfẹ́ tí èmi kọ́ bí kò ṣe tirẹ̀ ni kí a ṣe. Jésù Olúwa ń wo kú lọ́ọ̀kan báyìí. Jésù Olúwa ń wo ìjìyà orígi àgbélébùú lọ́ọ̀kan báyìí. Ṣùgbọ́n èròǹgbà rẹ̀ tí ó jẹ́ èròǹgbà jùlọ tí ó ní, òun náà ni pé kó lè ṣe ìfẹ́ baba. Kò fẹ́ ṣe ìfẹ́ ara rẹ̀ rárá, kò fẹ́ ṣe ìfẹ́ àwọn ènìyàn rárá. Ohun tó wù náà ni pé bó tilẹ̀ wù kó rọrùn tó, bó tilẹ̀ wù kó nira tó, bó tilẹ̀ wù kó má rọrùn tó, ìfẹ́ baba ni fẹ́ ṣe. Bàbá àti màmá, kí ni ìfẹ́ tẹ́yin fẹ́ ṣe ní àkókò tẹ́ wà yìí? Ìjẹ́ ìfẹ́ baba ni fẹ́ níbí? Ó wù mí kí orílẹ̀-èdè wa yìí kí ó lè sọ pé a ṣe fẹ́ inú ara wa mọ́. Láìpẹ́ a ó tún bẹ̀rẹ̀ àwọn ìdìbò. Ìta máa ń ṣe náà ni pé àwa la máa fẹ́ yàn fúnra wa. Nígbàtí Israẹli yan ọba fúnra wọn, inú rúdurùdu ni wọ́n bọ́ sí. Nígbàtí Israẹli yan ọba fúnra wọn, tí wọ́n ní kọ́lọ́ máa darí àwọn ọmọ, ẹ wò ó, gbogbo ẹ̀ ló dàrú. Tí ń bá ní parọ́tọ̀ wá jẹ, tí a ó bá jẹ́ orílẹ̀-èdè tí ó wù ọkàn wa, tá a fẹ́ kó orílẹ̀-èdè wa ó dà,
àwọn ọ̀dọ́ wa gbọ́dọ̀ jẹ́ àwọn ẹni tí ó sọ pé olúwa ohun tí ìwọ fẹ́, ibi tí ìwọ fẹ́ àti ìgbà tí ìwọ bá fẹ́. ó jọ ìbànújẹ́ pé àwọn bàbá màmá wa wọn kì í ṣe ẹni tó fẹ́ ṣèfẹ́ ọlọ́run mọ́. ìfẹ́ tara ẹni nìkan ní tó bá ti bójúmu lójú kálukú. tẹ́ bá ṣàkíyèsí orílẹ̀-èdè wa yìí ó jọ ìbànújẹ́ kì í ṣe orílẹ̀-èdè wa nìkan, gbogbo àgbáyé ni. àwọn ọmọbìnrin wọn a sì máa rìn òun títì, aṣọ yíya ló gba gbogbo ìgboro kan. ẹlòmíì fẹ́ lè máa forí rìn, oríṣiríṣi ni. ojoojúmọ́ ló wá ń dàbí pé àwọn ẹni tí wọ́n ń wọṣọ tó bo ara wọn, àwọn gan ni wọ́n mọ tí wọ́n ń ṣe. àwọn tí wọ́n ń wọṣọ tí ò bora wọn, àwọn ni wọ́n mọ tí wọ́n ń ṣe. ìranù, ọtí mímu, igbó mímu ó wá gba ìlú kan. jìbìtì ó wà ní ibi gbogbo, à ń gbọ́ nínú ìròyìn lójoojúmọ́. wọ́n kọ́ àwọn oníjìbìtì iye báyìí, wọ́n kọ́ àwọn oníjìbìtì iye báyìí. ẹ wá máa béèrè pé bóun ló ṣe rí bẹ́ẹ̀, torí pé orílẹ̀-èdè ti kúrò ní orílẹ̀-èdè tó ń sọ pé olúwa ohun tí ìwọ bá fẹ́, ibi tí ìwọ bá fẹ́ àti ìgbà tí ìwọ bá fẹ́. ìgbà ìfẹ́ tí èmi kọ́ bí kò ṣe tirẹ̀ ni kí a ṣe. mo fẹ́ fi ayé wa mo fẹ́ fi àpèjúwe kan fún wa gẹ́gẹ́ bí ìgbé ayé wa. ayé wa dàbí ọkọ̀ tí à ń wà lórí òpópónà ńlá. tí a bá ṣe ọkọ̀ yìí wà, kò sí tí ò lè rọ́lù. tá a bá wà bí kò ṣe yẹ ká wà, ó lè tàkìtì. ṣùgbọ́n mo lè sọ pẹ̀lú ìgboyà pé tó bá jẹ́ ọlọ́run ló ń bá wa wakọ̀ ayé wa kò ní doríkodò. tó bá jẹ́ pé ọlọ́run ló wakọ̀ ayé wa nínú ọdún yìí, yóò tọ́ wa lọ́nà. ó ti ṣèlérí pé òun ò fi ẹsẹ̀ wa lé ọ̀nà, òun kọ́ wa ní ọ̀nà tá a ó tọ̀, ó lóun ó tún fojú òun tọ́ wa. kí ló wá dé tá ò fi ní tẹ̀lé ìfẹ́ ọlọ́run? kí ló tá ò wá ní pinnu pé olúwa ohun tí ìwọ fẹ́, ibi tí ìwọ fẹ́ àti ìgbà tí ìwọ fẹ́. ẹ wo ẹsẹ̀ bíbélì yẹn lẹ́ẹ̀kan sí. bíbélì wípé bàbá mi, ìwọ bá fẹ́ gba aago yìí lé ọwọ́ mi, ṣùgbọ́n ìfẹ́ tí èmi kọ́ bí kò ṣe tirẹ̀ ni kí a ṣe. mo mọ oníwàásù kan, ó ní ọmọkùnrin ẹyọ kan tí ó fẹ́ràn púpọ̀. ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí wọ́n bá wà nínú oko wọn, òpópónà oko tí è ṣàárín ìgboro, ọmọdé yìí wà jókòó lórí ẹsẹ̀ bàbá rẹ̀. ọ̀pọ̀lọpọ̀ gbà ní wà sọ fún bàbá rẹ̀ pé bàbá mi, mo fẹ́ wakọ̀ kíkẹ́ mi náà mọ yí bó ṣe ń yí o. bàbá wa sọ fún pé ìní kó mọ̀ wakọ̀ ọmọ, ṣùgbọ́n ọwọ́ mi gbọ́dọ̀ wà lórí ọwọ́ rẹ̀. bàbá sọ fún pé wò ìní kó mọ̀ yí o bí mo ṣe ń yí o, ṣùgbọ́n ọwọ́ mi gbọ́dọ̀ wà ní orí ọwọ́ rẹ̀. ohun tí ọ̀pọ̀lọpọ̀ wa ti ṣe ni pé a ti sọ pé ọlọ́run yọ ọwọ́ rẹ̀ kúrò lọ́rọ̀ ayé mi. tọ́lọ́run bá ti yọ ọwọ́ kúrò lọ́rọ̀ ìdílé wa, ọ̀rọ̀ iṣẹ́ wa, ọ̀rọ̀ ìdílé wa àbí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa, kò lè lójútùú kankan. bí wọ́n fi pé ní ìyá ayé kúrò lọ́dọ̀ mi, ó ní ẹ̀yin ò lè ṣe nǹkan kan. bàbá yẹn ohun tó ń ṣàlàyé fọ́mọ yìí ni pé èmi mọ̀kọ̀ wà, ìwọ ò mọ̀kọ̀ wà. èmi ò ní wà síbi tí ó ti fa ìparun. bàbá ń sọ fọ́mọ yìí pé wò ó, èmi mọ tó wà níwájú, èmi rí iwájú dáadáa jù ọ lọ. orí ìrẹ́gẹ́ ò tó kẹ́ ọkọ̀ yìí dáadáa, orí tèmi tó kẹ́ mo lè rí ibi tó kúta wà, mo lè rí ibi tí èso wà, mo lè rí ibi tí ó yẹ ká má ti sáré tán, mo lè rí ibi tó yẹ ká ti tẹ ìjánu. ìjà mọ̀ pé ọlọ́run ó mọ òpin ṣáájú ìbẹ̀rẹ̀. ìjà mọ̀ pé ọlọ́run ó mọ ohun gbogbo. ìjà mọ̀ pé ọlọ́run ó tún ní ètò fún wa. ìjà mọ̀ pé èrò ọlọ́run sí wa bíbélì wípé èrò àlàáfíà ni, kì í ṣe ti ibi, láti fún wa ní ìgbẹ̀yìn àti ìrètí. ohun tá a nílò láti ṣe pẹ̀lú ayé wa ni pé ká sọ pé bàbá di ọwọ́ mi mú wa ọkọ̀ yìí.
gba ọkọ̀ yìí wà, torí tí bàbá bá wà á kò ní forí sánpọ́n, tí bàbá bá wà á kò ní bọ́ sínú ìjàmbá, tí bàbá bá wà á a ò ní ṣìnà láéláé. Ọmọ lè yí sọ́nà gbó, ṣùgbọ́n bàbá ò ní yí sọ́nà gbó. Ojú ọ̀nà ni bàbá ó yí sí, ojú ọ̀nà gangan ni bàbá ó fi sí. Ó ní ó ti jẹ́ pé a nílò láti lo ayé wa ká sọ pé bàbá ìwọ ló mọ̀nà, ìwọ ló mọ òpin, ìwọ ló mọ tí bẹ níwájú, ìwọ ni ó jẹ́ pé ọkọ̀ rẹ kò forí sánpọ́n rí. Nítorí náà bàbá mi gba ọkọ̀ yìí wà. Olúwa, ohun tí ìwọ bá fẹ́, ibi tí ìwọ bá fẹ́, àti ìgbà tí ìwọ bá fẹ́. Jẹ́ kí fún wa ní kókó mẹ́ta yìí kí wọ́n á máa tẹ̀síwájú. Nǹkan àkọ́kọ́ ni pé Ọlọ́run fẹ́ ká ṣèfẹ́ o. Ìbéèrè tí mo mọ̀ pé béèrè ni pé bó o ní ṣe mọ̀ fi Ọlọ́run. Nínú Bíbélì gbogbo ìfẹ́ Ọlọ́run wà níbẹ̀. Ó ní mo fi máa sọ fún yín pé jẹ́ kí ọdún yìí jẹ́ ọdún Bíbélì kíkà. Jẹ́ kí ọdún yìí jẹ́ Bíbélì sọ pé ìwé òfin yìí, ìwé Jóṣúà orí kìíní ẹsẹ̀ kẹjọ wíwẹ̀ ó ní kò gbúdọ̀ kúrò lẹ́nu rẹ̀. Ó ní wọ́n sì máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru kí wọ́n kí o lè kíyèsí àti ṣeun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ. Ó ní ó ṣàṣeyọrí sí rere, ó lóun ó tún ṣọ̀dọ̀ rẹ ní rere, èwo ni ò dá mẹ́. Àwọn òfin Ọlọ́run kéékèèké tó mọ̀ kọ́kọ́ máa ṣe. Àwọn ìtọ́nà Ọlọ́run wọ́n tuntun fi hàn ọ́ bó o ṣe ń kà á lójoojúmọ́ tó ṣe é mọ́. Ìjẹ́ ìfẹ́ Ọlọ́run ní fún ọ láti lọ sílé ìsìn, lọ sílé ìsìn. Ìjẹ́ ìfẹ́ Ọlọ́run ní fún ọ láti ka Bíbélì, ka Bíbélì. Ìjẹ́ ìfẹ́ Ọlọ́run ní fún ọ láti gbàdúrà, gbàdúrà. Ìjẹ́ ìfẹ́ Ọlọ́run ní fún ọ láti jèrè ọkàn, jèrè ọkàn. Ṣé ìfẹ́ Ọlọ́run? Ọlọ́run fẹ́ ká ṣe ìfẹ́ òun. Àwọn ìfẹ́, ìjẹ́ ìfẹ́ Ọlọ́run fún ọ láti fẹ́ aláìgbàgbọ́ ọ̀dọ́ rárá. Ìjẹ́ ìfẹ́ Ọlọ́run fún ọ láti fẹ́ onígbàgbọ́ bíi tirẹ̀ bẹ́ẹ̀ ni. Kò ló lọ fẹ́ bẹ́ẹ̀. Ó sàn ju pé kó gbé ìgbésẹ̀ lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run lọ. Ọlọ́run fẹ́ ká ṣe ìfẹ́ òun. Nǹkan kejì tí mo fẹ́ ká mọ̀ ni pé Ọlọ́run ká ṣe ìfẹ́ òun ní ibi tó bá ti fẹ́ ká ṣe. Nǹkan wòlíì Èlíjà, Ọlọ́run sì sọ fún pé wò ó, èmi ò bọ̀ ṣáà máa lọ sí etí odò. Etí odò charity. Tí kò bá lọ ọbẹ̀ kò lè rí ohun tọ́lọ́run fẹ́ kó ṣe fún un. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń lépa àti kó lórílẹ̀-èdè yìí tó sì jẹ́ pé ìbùkún tọ́lọ́run ní fún ọ orílẹ̀-èdè ló wà. Má ṣe tí ó jẹ́ kó o lọ tó fún wa sọ pé bó ṣe lọ ló ṣe bọ̀. Wá ìfẹ́ Ọlọ́run fún rí fún ayé rẹ kò sì ṣe. Olúwa, ibi tí ìwọ bá fẹ́. Ọlọ́run fẹ́ ká ṣe ìfẹ́ òun ní ibi tó yẹ ká ti ṣe. Ọlọ́run fẹ́ ká ṣe ìfẹ́ òun nínú ìjọ Ọlọ́run. Ọlọ́run ká ṣe ìfẹ́ òun nínú ìdílé wa. Ọlọ́run fẹ́ ká ṣe ìfẹ́ òun lẹ́nu ẹ̀kọ́ wa. Ọlọ́run fẹ́ ká ṣe ìfẹ́ òun níbi iṣẹ́ wa. Ọlọ́run fẹ́ ká ṣe ìfẹ́ òun lójú ọ̀nà wa gbogbo. Ọlọ́run fẹ́ ká ṣe ìfẹ́ òun ní ibi tí òun fẹ́. Ìgbà wo l'Ọlọ́run fẹ́ ká ṣe ìfẹ́ òun ní ìsìn? Yẹ́rí, a ní ìwà burúkú kan onígbàgbọ́ àti sún ọjọ́ tá a ṣèfẹ́ Ọlọ́run síwájú. Àwa fúnra wa a ti yàn pé nígbà bá pọ́ ọmọ ọdún 40 ọdún ń bẹ̀rẹ̀ sí ṣèfẹ́ Ọlọ́run. Àwọn kan wà tó jẹ́ pé ń gbọ́ mi ní àkókò yìí ó dìgbà ní bá pa 50 ọdún kí n tó ṣèfẹ́ Ọlọ́run. Àwọn kan wà tó jẹ́ pé a sọ pé nígbà bá ti gbéyàwó ní bẹ̀rẹ̀ sí ṣèfẹ́ Ọlọ́run. Ní ìsìn náà mo kàn fẹ́ jayé mi náà, mo kéré. Rárá. Ṣé orí wọn kọ́ ló mú ohun gbogbo rẹ wà ní àkókò rẹ? Ọlọ́run ló mú ohun gbogbo rẹ wà ní àkókò rẹ. Ọlọ́run nìkan ló ní ètò láti mú ohun gbogbo rẹ wà ní àkókò rẹ. Ǹjẹ́ àti ṣèfẹ́ Ọlọ́run ó rọrùn fún olùgbàlà níjọ́ náà? Kò rọrùn o. Ṣùgbọ́n pinnu pé Olúwa, ìfẹ́ rẹ tó fẹ́ níbi tó fẹ́ ṣàkókò tó fẹ́ rèé, wọ́n jù orí mi kọjá.
gbogbo wa la nílò kí bàbá gba ọkọ̀ ayé wa wọ̀ ká lè dé èbúté yíyanjú, káwa náà lè sọ pé níhìn l'Olúwa ràn mí lọ́wọ́ dé, kìí ṣe ibi tí mo bá yí ara mi dérè. ṣe àpẹtẹ yẹn bá ti bá yí ara rẹ̀ débì kan, ayé yẹn ó ti rún un. ọ̀nà tó sì dá lójú ènìyàn nǹkan méjì ló parí sí, ikú àti ìparun. ṣùgbọ́n ọ̀nà tó dá lójú Ọlọ́run àṣeyọrí pàápàá ni. Olúwa ohun tí ìwọ bá fẹ́, Olúwa ibi tí ìwọ bá fẹ́, àti ní àkókò yẹn má sọ àkókò àti ṣèfẹ́ Ọlọ́run síwájú, ṣe nìsín. àwọn wo ni mo bá sọ̀rọ̀ ìwàásù yìí? gbogbo baálé ilé tó ń gbọ́ mi lónìí, gbogbo ìyálé ilé tó ń gbọ́ mi lónìí, gbogbo ọmọdé ilé tó ń gbọ́ mi lónìí, gbogbo ọ̀dọ́ ilé tó ń gbọ́ mi lónìí. jẹ́ kí ète rẹ fún gbogbo ọdún yìí jẹ́ láti ṣe ìfẹ́ Ọlọ́run. Olúwa ibi tí ìwọ bá fẹ́, ohun tí ìwọ bá fẹ́, àti àkókò tí ìwọ bá fẹ́. má jẹ́ káyé rẹ kó jẹ́ ayé tó bá wù mí máa ṣe, jẹ́ kó jẹ́ ayé máa ṣe ìfẹ́ rẹ. ìfẹ́ Ọlọ́run tó ga jùlọ tó nílò láti kọ́kọ́ ṣe òun ni pé kó gba Jésù sáyé rẹ. jẹ́ kí n sòtítọ́ fún ọ̀rẹ́ mi, ẹni tó bá gba ọmọ gbọ́ ló ní iyì, ẹni tí kò bá ti gba ọmọ gbọ́ kò ní iyì. ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa, ẹ̀ṣẹ̀ ò sì ní ètò rere kankan fún wa. ètò tó ní fún wa náà ni pé ó fẹ́ kí èmi àti ẹ ká ṣègbé, kí ayé wa kó run. ṣùgbọ́n Ọlọ́run kò fẹ́ kí a ṣègbé. ó rán Jésù sáyé láti fún wa ní ìyè àìnípẹ̀kun, ìyè ayérayé lọ́fẹ̀ẹ́. wá gbà á lónìí, kó gba Jésù tó kú tá a sin tó jí dìde sínú ayé rẹ, yóò sì fún ọ ní ìyè àìnípẹ̀kun. lẹ́yìn èyí ó ti kọ́kọ́ bọ́ lọ́wọ́ ọ̀run àpáàdé, ó ti ní ìdánilójú ọ̀run. lẹ́yìn ìgbà náà ló wá lè máa sọ pé Olúwa ohun tí ìwọ bá fẹ́, ibi tí ìwọ bá fẹ́, ní àkókò tí ìwọ bá fẹ́. ìgbà tó bá ti gba Jésù, ò tiẹ̀ sí lójú ọ̀nà rárá, ò sí nínú ìfẹ́ Ọlọ́run, inú ewu ńlá àti ìbínú Ọlọ́run ló wà. torí náà gba Jésù lákòókò yìí, pè sínú ọkàn rẹ. Bíbélì wípé ẹnikẹ́ni tó bá kí àképe orúkọ Olúwa la ó gbàlà. pè sínú ọkàn rẹ ní àkókò yìí pé Jésù ọmọ Ọlọ́run, mo gbà ọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi. mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ fẹ́ bà tèmi jẹ́, ó sì fẹ́ rán mi lọ sọ́run àpáàdì. ṣùgbọ́n ìwọ kú asíán, ó jí dìde nítorí mi. mo gbà pé ikú rẹ, sísìn àti àjíǹde rẹ ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi. Jésù, mo dúpẹ́ torí pé o ti fún mi níyà nípẹ̀kun lọ́fẹ̀ẹ́ lónìí. Jésù Olúwa wa, àmín. bóyá o ní ìbéèrè, bóyá o ní ẹ̀bẹ̀ àdúrà, bóyá o ní nǹkan kan tó fẹ́ bá wa sọ tí a lè fi di orísun ìbùkún fún ọ láti ràn ọ́ lọ́wọ́ sí nínú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ lè pè sí 07038085652 07038085652 tàbí 07087682122 07087682122. WhatsApp wa ní 07055307492 07055307492. ní ọdún yìí ojú Olúwa yóò wà lára àtèmi àtìyín fún rere. ó dàbọ̀. Adùn nílé tiwa, gbọ̀ngbọ̀n rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé ní Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé ní